bàbá mi Pópóọlá Báyọ̀mí Timothy ni wọ́n mọ̀ fò ní kí ọkọ yèé ládùn Victoria ni wọ́n mọ̀ fò ní kí bàmí àgbàlagbà dúdú parí ọlá kò kúrú jù kò ga jù dédé lásọ̀ọ́sẹ̀ lára ẹ mọ̀ ṣe fáàrí àti gbẹ̀ǹdẹ̀kẹ̀ ẹ̀yìn lọ ẹ̀kú ọdún bàmí o ẹkú yèdún ọdún rẹ̀ lẹ́mọ̀ ṣe ẹ nísọdún bànújẹ́ nílé ayé ọmọ Akíntúndé o Pópóọlá Timothy Àbáyọ̀mí ọmọ Yèmí Alice Adéwuni tó dolóògbé ń jọ sí kọ́lọ́hún ó dẹ̀lẹ̀ fèèyàn rẹ̀ ẹ̀kú ọdún ẹkú yèdún mo bá yín dá sọdún ọlọ́dún ní mọ̀dúrẹ́ lọ́dún bọ́dún bá ti dé torí òyìn mọ̀ tiẹ̀ nínú afárá epo ló mọ̀ tiẹ̀ lálàrèrè ejò lára bàtàràbàtà mọ̀ tiẹ̀ nínú àpà ọmọọba mi Akíntúndé mọ̀ tiẹ̀ láàrin wa ó kà á ó sì pé pérépéré happy 60th birthday to you happy retirement ẹ ti fẹ̀yìntì lónìí ẹ nífẹ̀yìntì lé ikú lọ́wọ́ bá mi o ẹ nífẹ̀yìntì lé àìsàn lọ́wọ́ lágbára Elédùmarè kòkòkò lára yóò mọ̀lẹ́ ẹ ní dùbúlẹ̀ àìsàn ẹ̀kú ọdún Ògbómọ̀ṣọ́ ajílété ni bàbá tó bí ọlọ́mọ tí ẹ́ di méjì lọ́dọ̀ mi ẹ̀kú ọdún àjọ̀dún orí kádùn ẹ̀kú ọdún ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ayé yóò wá ní dojúró kí àgbàtẹ́ wáǹgò yé Elédùmarè oníjẹ́ ìjàbọ̀ lára Ògbómọ̀ṣọ́ ọmọ morílẹ̀ bàbá rẹ̀ gangan ọmọ yahoo ọmọ ayérò ń fẹ́ ọkọ mi ara èrú wà ojúgbélé ojú yangba kọ ọmọ akọ́lé owó sùn lógo òde ẹjọ́ ọkọ mi ọmọ ta dábọ̀ dire gbóńlá bàmí Àbáyọ̀mí inú ọ̀dẹ̀dẹ̀ yín ni mo wà wọ́n etí lọ ọmọ akọ́lé owó sùn lógo òde ẹjọ́ ọkọ mi ọmọ ta dábọ̀ dire gbóńlá ọmọ yahoo àní ọkọ mi ta ni ó jẹ́ mọ́ ọbọ̀ abánitán tẹrú tọmọ ní bánitán orílẹ̀ ọ̀hún ṣe borílẹ̀ bàbá tó bí yín lọ́mọ ni bẹ́ẹ̀ bá ti gbọ́ ohùn mi ẹ dìde ọmọ ya mi Adéwuni ọmọọba mi Akíntúndé Fábùnmi o bọ́ ọba ti gbọ́ ohùn mi dìde onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀ Ògbómọ̀ṣọ́ jogi oró Ògbómọ̀ṣọ́ ajílété níbi wọ́n gbé jẹ̀ka kan tó mọ̀ nǹkan yẹn Ògbómọ̀ṣọ́ ni ọ̀hún máa fò gbójà ògbó ní bá ọjà lọ́gbọ́n nínú ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ la Jagungbadé ń bá ọ̀sẹ̀ ni mọ́ bá ń jà èmi olówó ẹ̀ bọ́lé Ajagungbadé olódòǹgbò kẹrìnrìn lójú ògbó fòfìrìpò ìjà lálẹ́ gàràrà ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ lẹ́rú rí bàbá yìí jagun títí ló bá fà pòrọ̀ sọ́jà àjagun bọ́ ń rò òde ìwọ nítọrọ aṣọ bọ́ bá ń rò òde nítọrọ ẹ̀wù wọ̀ láni ọkẹ́ ní níta níjẹ́ tọrọ ejò lọ́wọ́ ẹ̀yìn láni ọkà níyàn ọmọ akérèdígun ọmọ abẹ̀rẹ̀ sògùn alọ́rọ̀ ni mo gún aládé bẹ̀rù bá ní ọmọ ànítiẹ̀ ìwọ̀fà ànítiẹ̀ nílànà tọ̀ ẹ sọ fún gbogbo lẹ́mọ́lẹ́mọ́ kí wọ́n mọ̀lẹ́ ẹ mọ́mọ́ tó róúnjẹ ìjò ni ẹ sọ fún gbogbo láfẹ̀ẹ́ kí wọ́n mọ̀ láfẹ̀ẹ́ mọ̀ tó róúnjẹ ìjò ni ọkọ yèé ládùn o ọmọọba mi Akíntúndé o ọmọ ìyá mi Alice Adéwuni nífẹ̀lẹ́ ìṣòpin ọdún nípa ọjẹ́ nípa ọdún jẹ fìtílà rẹ̀ ò ní kú ojú rẹ̀ ò ní fọ́ etí rẹ̀ ò ní di ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó ṣe mọ̀ká ni kọ́ pẹ́ nílé ayé kọ́ jayé gbogbo bí ẹni láyìn oṣù oníyalé tọ́ ọwọ́ wá àìsàn tí ṣe gbajúmọ̀ ọmọlé Elédùmarè oníjọ́sí ọmọlé ikú ìpẹta lójúran ní bá wọn kọjú kú nílé ayé bàbá mi o ọtí wá ń ṣọdún eléyìí kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ ìláyà alára bí kò jẹ́ ọ̀ṣẹ́rú rẹ kó pọ̀ ọmọ rẹ ò ní kú aya rẹ ò ní kọjú gbọ̀run lọ ìwọ náà ò ní yọ̀ sọnù láàrin ọmọ iléeṣẹ́ rẹ ò ní jóná ayé ò ní jalè kí wọ́n pé wọ ni ẹkú ọdún ẹkú yèdùn ọdún rẹ lẹ́sìn ìmọ̀ṣe èmi ò dédé ṣe léyìí ẹni bí ẹni èèyàn bí èèyàn tó mọ rírì ẹni bí ẹni ló ní kí n wá kí ẹni rere ẹbí Akíntúndé rán ní ìmọ̀ kí ọ ní gbèjègbè ìjọ wọn lọ nífẹ̀yìntì lé ikú lọ́wọ́ wọn lọ́dún ayọ̀ ọdún dùnnú ọdún gbéga nínú ìlera lẹ́ẹ̀sì ìmọ̀ṣe happy
60th birthday to you o bá mi ọmọ Akíntúndé.